bàrẹ nǹkan mọ̀ bá Prince Adebimpe Adebayo ọmọ bàrẹ nǹkan mọ̀ bá. kúlúkúlú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́ wọ̀wọ̀ kó ilé ní Mushin ẹ̀jìnà ni mo balẹ̀ sí lọ́wọ́lọ́wọ́. Prince Adebimpe Adebayo Akanji òkè bàbá Mushin ló ń ṣe é tì lọ́wọ́lọ́wọ́. oríire gbà ni mo kí bàbá kú ewu ọdún ojú àtúmọ̀ àrọ́dún tọmọtọmọ. ọpẹ́ ńlá ni àkàbà ẹlẹ́ẹ̀kẹjọ rè nígbésí ayé Adebayo Adebimpe your days belong. ẹ wo ojúlówó ọmọọba ni ọlọ́jọ́ bí ìwà èyí o bẹ́ẹ̀ ni kì í ṣe prince gbàrọ́gùdù rárá. ọmọọba àná Adebimpe Taiwo Julius odi olówó kejì ní Mushin àdínọ́mà ni àwọn ọmọ tó bí ni wọ́n ń kí ọ fún tọjọ́ tí wọ́n bí ọ. wọ́n ní nkọrin ewì pé November 23 lọ́dọọdún lọ́jọ́ bíi bàbá Prince Adebimpe Adebayo bàbá Mushin ní ṣe 80 lọ́wọ́lọ́wọ́ wàá tún ṣèyí ṣòmíràn. Àkànjí òkè àti ètì rèé o. gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá ni wọ́n parapọ̀ kí ọdún tọjọ́ bí o. ọ̀nàrẹ́bù Adebimpe Adébánjí Ìdòwú ó ti ní dádé òun àpẹ́ láyé. Adéyẹbí Adébimpe ti ní bàbá Mushin o nínú àgbàmúṣòro. Adébùsọ́lá Adébimpe Adégbénga Adébimpe Adébọ̀wálé Adébimpe àtọmọlọ́lá Adébimpe àwọn náà ti ṣàdúrà gbọ́ọ̀bù fún dádì wọn wípé iṣu ọmọ tún máa jiná fún un jẹ. gbogbo àwọn ọmọ tó kù débi àwọn ọmọ ará òun mọ̀lẹ́bí àwọn náà ń ṣàdúrà fún Prince Adebayo wípé nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra òun àlàáfíà ní àfihàn ìṣẹ̀lẹ̀ tó kù níyàn. ó yá o mo fẹ́ máa bá ọmọ ọba Adébimpe délé bàbá tó bí wọn lọ́mọ Adébáyọ̀ o. ọmọ Adébimpe Akanji òkè mẹ̀sùn àgbè ọmọ ajílálá ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí èyí. ọmọ atẹ́niwíjọ́ kí wò ọ̀rọ̀ má bá a gbọ́ ọ́lẹ̀ ni. ọmọ bónílé oṣù tó pẹ́lẹ́ yìí kò jẹ́ ẹ̀dúnjú wọn máa bónílé lọ. àìbámọ̀ ọ̀la òkè mẹ́sàn ọmọlá ògbé tọ́kì. ọmọ òrónà ọmọ ìyá àlà. ọmọ ẹ̀kọ́ parakùnrin o. èkó akéde ìlú ọgbọ́n. èkó arómisálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀. ta ló ní èkó o. ẹbí wọn ta ló ní Atabatuku bàbá omi kó mi. ẹbí wọn ta ló ní Atabatuku bàbá omi kódò. àrọ́ dẹ́dẹ́ máa jà ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé. èrò tí ń rèkò ẹ̀kọ́ lọ bomi sùúrù mu. àdé èrò tí ń rèkò ẹ̀kọ́ lọ rè é mọ̀ òkun. èrò tí ń rèkò ẹ̀kọ́ lọ rè é mọ̀ sà. amòkùnmọ̀sà ló ṣe bí lòkun láti gbé wá. iṣẹ́kíṣẹ́ ń bẹ lẹ́lákòrò ẹrù kẹ́rù ń bẹ lẹ́yìn ìgbẹ̀tì. kébù mi ń sọ ń bẹ lókè èbúté igbó. ó dé èbúté mẹ́ta ó lọ rè é mú nǹkan. ìbọwọ́ lóde Èkó bó bá jẹ́ ìyọ́mọ pa ẹnà rè é bí ọmọ bíbí ìlú Èkó. bí Prince Adebimpe Adebayo ti ń ṣe ètì lọ́wọ́lọ́wọ́ torí bẹ́ẹ̀ bá bọwọ́ lóde Èkó. Kúrúnmí àná ni àgbọ̀yìn àná ni Ádámù òrìṣà àná ni lọ́pàá ń bàtà. mo ní wọ́ọ̀ṣà lọ́mọ òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má máa ṣe kútere. òòṣà àgbòbí kútere a máa gbòdìdì orí lọ́wọ́ ẹni. ṣèlú wọ́n lọ́ máa fi wọ̀ ọjà àrìnpẹ̀ẹ́dẹ́kẹ̀ ọ̀hún àwọ̀jà pàṣíọ̀ṣíọ̀. Yéésùà. Prince Adebimpe Adebayo Akanji òkè bàbá Mushin ló ń ṣe é tì lọ́wọ́lọ́wọ́ o. àwọn ọmọ rẹ ló ní kí n máa fọn rere èyí wípé gbogbo November 23 lọ́dọọdún kò nídìí ìbàjẹ́ láéláé. bàbá wa á ṣe 90 wà á ṣe 100 jù bẹ́ẹ̀ lọ́lọ́lá ọlọ́run ọba iṣu ọmọ àjùná fún ọjẹ́. àwọn ará ọ̀rẹ́ òun mọ̀lẹ́bí àtàwọn ọmọ wọn tún kí ọ fún tọjọ́ tí wọ́n bí ọ. happy birthday to you bàbá 80 tó ṣe yìí wà á ṣe 100 jù bẹ́ẹ̀ lọ. bí wọ́n bá wá bí wípé ta ló kọrin sí i létí ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú wọ́tà sáìdì lè ní kúkú ti wá. ọmọ Ìwò pín àjídà gan lèmi Ìdòwú ọ̀hún bàjọ́.